Moroko ni mo wa ti mo ti roko Asake. O nsere ni abo nsere. Eru buku buku mbe la be Mr. Money. Gbogbo eyan lamage eni feru yin soyan. Afi ke eyan o ya ti were bo ni crossover adun yi. Ko sere ni England lojo adun gan won gba bolu. Iwa joko sibe o nsere. Just the play, the play. O fe bo lowo Asake ni 2023. Bo ba se nku o ni Celestial Church of Christ. Ani o ma fe se kan ya si Celestial Mosque of Allah ni Lorin. En ba be kana bi o tete bo be. Ko be awon maleka se n ba be si o ki n ba foro won baba wa ku o nbe ko gba Saint Beatin Cathedral lo ki n ba na majemu segedanu bo ba ri miracle ni Saint Beatin Cathedral fese kan ya sori oke ja na mo ni daura ki n ba na gbogbo emi segedanu 2023 ajo lo layo atalafia ni o bolaba